Kí ló dé kí ló tó sáré wọlé. Wọ́n lá ti jẹlẹ. Ẹ nǹkan kéèké nù. Yusuf má dà sọ́rọ̀ tó wà ń lẹ̀ yìí fẹ́ kó sọ fáwọn pípùs kó gbé ìyá àjẹwọ̀n bọ̀tà. Wo èmi kọ́ ni mò ń wà ẹ̀ àwọn ló ń wà ẹ̀ àwọn méjèèjì a kò sá fàyàn bí. Justice must be done. Give me a get just give a dog the war. Omo be dia na. Omo be je ba te o so we mi ati eni omo be dia. Iwo wa la wo mo kon si te bo won ko pata dia. Awon yan wa fo fo no fo so lo ti be mi friend mo ro ra mi lo university. Ti o ku mi ko bo lo mi ba ti pass eni bo di yin. Bo si owo si mi sola. Eni ri yonu mi ere ni ri yonu Olorun. Ma be ma daddy mi. Ko si ani ani. Omo ale ti daddy n pe si mi sola ohun lo nje. Omo ti o le pin loju mo last. Sister mi, eli lo ma gbe be yen na o eh. Ah fun si to kilo mi. Ah emi o le ma gbe bi ton ti nife mi, mi lo soda awon to nife mi. Omo ni o ya, je ko mo. Ma gbe o, ma gbe o. O fe tobo mi lenu ori ola. Mo je ti tobo kini mo mu yen. Ma ge je o. Ibo yin rin mi o. Eyin aka. I'll bite you. My friend, out.